Hallelujah. Èní ni ọjọ́ kẹta nínú àdúrà pípa ìrunú àwọn ọ̀tá. Ẹ jẹ́ ká kọrin báyìí. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Olúwa ẹ ṣé fún àánú rẹ̀. Jésù mi ò ẹ ṣé o fún oore rẹ̀. Bàbá ẹ ṣé fún àánú rẹ̀. Hallelujah. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Ìwọ ẹ̀mí ìṣọ̀tẹ̀ búburú tó ń pọ́n ìjọ Ọlọ́run lójú lórílẹ̀‐èdè yìí, ó yá gbé òde, agbé òde, agbé òde, agbé òde, agbé òde, agbé òde, wọnú ìdè lọ ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí ìṣọ̀tẹ̀ búburú tó ń pọ́n ìjọ Ọlọ́run lójú, agbé òde ní orúkọ Jésù, agbé òde ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ìwọ ẹ̀mí ẹ̀sìn búburú tó ń pọ́n ìjọ Ọlọ́run lójú, ó yá agbé òde, agbé òde, agbé òde, agbé òde, agbé òde, agbé òde ní orúkọ Jésù nípa ìjà àgbélébùú, nípa agbára àgbélébùú, nípa agbára Jésù, ó yá agbé òde ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ìwọ ẹ̀mí ẹ̀tànjẹ búburú tó ń pọ́n ìjọ Ọlọ́run lójú, ó yá di gbígbédè, di gbígbédè, di gbígbédè, wọnú ìdè lọ, wọnú ìdè lọ, agbé òde ní orúkọ Jésù, agbé òde ní orúkọ Jésù, agbé òde ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ìwọ ẹ̀mí ìmọ̀tara ẹni nìkan búburú tó ń pọ́n ìjọ Ọlọ́run lójú, ó yá agbé òde, agbé òde, agbé òde, agbé òde, agbé òde, di gbígbédè lórúkọ Jésù, di gbígbédè, di gbígbédè, wọnú ìdè lọ, wọnú ìdè lọ, wọnú ìdè lọ, ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ìwọ ẹ̀mí búburú olè jíjà tó ń pọ́n ìjọ Ọlọ́run lójú, agbé òde, agbé òde ní orúkọ Jésù, ó yá di gbígbédè o ní orúkọ Jésù, agbé òde, agbé òde, agbé òde, ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ìwọ ẹ̀mí ẹlẹ́yàmẹ̀yà búburú tó ń pọ́n ìjọ Ọlọ́run lójú, agbé òde ní orúkọ Jésù, agbé òde ní orúkọ Jésù, agbé òde, agbé òde ní orúkọ Jésù, agbé òde ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo balógun agbára afẹ́fẹ́, gbogbo àwọn balógun agbára afẹ́fẹ́ tó ń gẹ̀gùn fún mi láti rìn lọ́nà tó lòdì sí ìfẹ́ Ọlọ́run, mo gbé òde, mo sì lé ọ jáde kúrò nínú ayé mi, mo gbé òde, mo lé ọ jáde kúrò nínú ayé mi, mo gbé òde, mo lé ọ jáde kúrò nínú ayé mi ní orúkọ Jésù. Mo ní àwọn balógun ìkà, àwọn balógun agbára afẹ́fẹ́ tó ń gẹ̀gùn fún mi láti máa rìn lọ́nà tó lòdì sí ìfẹ́ Ọlọ́run fún ayé mi, ó yá mo gbé òde, irọ́ ló pa, irọ́ ló pa o, ó yá mo gbé òde, di gbígbédè, wọnú ìdè lọ, wọnú ìdè lọ, mo lé ọ jáde kúrò nínú sàkání mi, mo lé ọ jáde kúrò nínú ayé mi ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ìwọ ẹ̀mí tó ń ṣagbátẹrù àìgbọràn lòdì sí ètò Ọlọ́run àti èrèdí àtòkè wá fún ayé mi, ó yá mo gbé òde, mo lé ọ jáde, mo gbé òde, mo lé ọ jáde lórúkọ Jésù, mo gbé òde, mo lé ọ jáde nípa iná, nípa àrá, mo gbé òde, mo lé ọ jáde ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo fagilé gbogbo ìdájọ́ Sátánì tí wọ́n ti sọ rí lòdì sí ayé mi, lòdì sí mi, látọ̀dọ̀ èṣù àti àwọn ìránṣẹ́ rẹ̀ wá, ó yá bóyá wọ́n tó àláyé ni tàbí wọ́n ti kú, mo fagilé wọn, mo fagilé wọn. Gbogbo ọ̀rọ̀ òdì tá ti sọ lòdì sí àyànmọ́ mi, tá ti sọ lòdì sí ìgbéyàwó mi, tá ti sọ lòdì sí ayé mi, tá ti sọ lòdì sí ẹbí mi, tá ti sọ lòdì sí iṣẹ́ mi, ó yá mo fagilé nípa ẹ̀jẹ̀ Jésù, mo fagilé, ó yá di fífagilé lórúkọ Jésù nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, mo fagilé, mo fagilé, mo fagilé ìdájọ́ àwọn ọ̀tá, ìdájọ́ Sátánì tí wọ́n ti sọ lòdì sí ayé mi, látọ̀dọ̀ èṣù wá tàbí àwọn ìránṣẹ́ rẹ̀, bóyá wọ́n wà láàyè tàbí wọ́n ti kú ni, ó yá mo fagilé wọn, mo fagilé gbogbo ìdájọ́ náà, mo fagilé nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, nípa ẹ̀jẹ̀ Jésù, mo fagilé ní orúkọ Jésù ni a gbàdúrà. Búburú ìyówù tó ń jìjàkadì lòdì sí àwọn ètò Ọlọ́run fún ayé mi, ó yá túká kí o sì ṣègbé, túká kí o sì ṣègbé, túká kí o sì ṣègbé ní orúkọ Jésù. Ipá búburú ìyówù tó ń jìjàkadì lòdì sí àwọn ètò Ọlọ́run fún ayé mi, ó yá túká, ó yá ṣègbé, ó yá túká, ó yá ṣègbé, ó yá túká, ó yá ṣègbé ní orúkọ Jésù. Túká kí o ṣègbé, túká kí o ṣègbé, túká kí o ṣègbé ní orúkọ Jésù, túká kí o sì ṣègbé ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo pàṣẹ kí ìdájọ́ àwọn ìjòyè, àwọn ọlọ́lá àti àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn òjíṣẹ́ wọn tó ti sọ lòdì sí mi, kó kùnà pátápátá, ó yá máa kùnà pátápátá, ó yá dópin kí o sì ta padà ní orúkọ Jésù. Mo pa láṣẹ gbogbo ìdájọ́ àwọn ìjòyè, ìdájọ́ àwọn ọlọ́lá ibi òkùnkùn ayé, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn òjíṣẹ́ wọn tí wọ́n ti
tó lòdì sí mi ó yá máa kùnà pátápátá, kùnà pátápátá, ó yá kùnà, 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 ó yá dópin lónìí o, ó dópin lónìí o, ó dópin lónìí, ó yá tápadà, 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 tápadà ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ẹ̀jẹ̀ Jésù lò mí láti dójú ti èṣù ní gbogbo ibi tí mo bá lọ ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tí Jésù fi ìrora ta sílẹ̀ lórí igi àgbélébùú, mo pè ọ́ ẹ̀jẹ̀ Jésù, ó yá lò mí láti dójú ti èṣù ní gbogbo ibi tí mo bá lọ ní orúkọ Jésù. Ní gbogbo ibi tí mo bá fẹsẹ̀ mi tẹ̀, ó yá lò mí láti dójú ti èṣù, lò mí láti dójú ti Sátánì àti àwọn ìránṣẹ́ rẹ̀ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ìwọ èṣù ní ẹ̀ka ayé mi yòówù, ó yá gba ìrọ̀lóyè, mo rọ̀ ọ́ lóyè, mo rọ̀ ọ́ lóyè, mo lé ọ jáde, mo rọ̀ ọ́ lóyè, mo lé ọ jáde, ó yá kú lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí èṣù, ìwọ èṣù nínú ẹ̀ka ayé mi yòówù, ó yá gba ìrọ̀lóyè, gba ìrọ̀lóyè, gba ìrọ̀lóyè, gba ìrọ̀lóyè, gba ìrọ̀lóyè, mo rọ̀ ọ́ lóyè ní orúkọ Jésù. Mo sì sọ ọ́ di aláìlágbára lórí ayé mi, ó yá máa dòkó, ó yá máa dòkó, ó yá jáde láyé mi ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín. Jẹ́ kí àwọn iṣẹ́ ìkọ̀kọ̀ tí Sátánì ti ṣe nínú ayé mi, ó yá Olúwa tú wọn láṣìírí, tú wọn láṣìírí, tú wọn láṣìírí, tú wọn láṣìírí, tú wọn síta, tú wọn síta lórúkọ Jésù, tú wọn síta lórúkọ Jésù. Mo ní gbogbo iṣẹ́ ìkọ̀kọ̀ tí èṣù ń ṣe nínú ayé mi, lórúkọ Jésù, ó yá tú wọn láṣìírí, Olúwa tú wọn láṣìírí, Olúwa tú wọn láṣìírí, Olúwa tú wọn láṣìírí, tú wọn sí gbangba, já wọn sí gbangba ní orúkọ Jésù. Olúwa dáná sun wọ́n, dáná sun wọ́n, dáná sun wọ́n, dáná sun wọ́n ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù.